Àwọn ọba kejì orí kejìlélógún. Ẹni ọdún 8 ni Josiah nígbà tí ó bẹ̀rẹ̀ sí jọba. Ó sì jọba lé ọdún 31 ní Jerúsálẹ́mù. Orúkọ ìyá rẹ̀ ni Jedida, ọmọbìnrin Adaiah ti Boskati. Òun sì ṣe èyí tí ó tọ́ lé ojú Olúwa, ó sì rìn lé ọ̀nà Dáfídì bàbá rẹ̀ gbogbo, kò sì yí padà sí apá ọ̀tún tàbí sí apá òsì. Ó sì ṣe lé ọdún 18 Josiah ọba lé ọba rán Ṣafani ọmọ Asaliah ọmọ Meṣullamu akọ̀wé sí ilé Olúwa wípé, gòkè tọ̀ Hilkiah olórí àlùfáà lọ, kí o sì lè ṣírò iye fàdákà tí a mú wá sínú ilé Olúwa, tí àwọn olùtọ́jú ìloro ti kójọ lọ́wọ́ àwọn ènìyàn. Ẹ sì jẹ́ kí wọn kí ó fi lé àwọn olùṣe iṣẹ́ náà lọ́wọ́, tí ń ṣe alábòjútó ilé Olúwa, kí ẹ sì jẹ́ kí wọn kí ó fi fún àwọn olùṣe iṣẹ́ náà tí ń bẹ nínú ilé Olúwa láti tún ibi ẹ̀yà ilé náà ṣe, fún àwọn gbẹ́nàgbẹ́nà àti fún àwọn akọ́lé àti àwọn ọ̀mọ̀lé, láti ra ìtì igi àti òkúta gbígbẹ́ láti tún ilé náà ṣe. Ṣùgbọ́n a kò bá wọn ṣe ìṣirò owó tí a fi lé wọn lọ́wọ́, nítorí tí wọ́n ṣe òtítọ́. Hilkiah olórí àlùfáà sì sọ fún Ṣafani akọ̀wé pé, èmi rí ìwé òfin ní ilé Olúwa. Hilkiah sì fi ìwé náà fún Ṣafani, òun sì kà á. Ṣafani akọ̀wé sì wá sọ́dọ̀ ọba, ó sì tún mú èsì padà fún ọba wá. Ó sì wí pé, àwọn ìránṣẹ́ rẹ ti kó owó náà jọ tí a rí ní ilé náà, wọ́n sì ti fi lé ọwọ́ àwọn tí ó ń ṣiṣẹ́ náà, tí ń ṣe alábòjútó ilé Olúwa. Ṣafani akọ̀wé sì fi hàn ọba pé, Hilkiah àlùfáà fi ìwé kan lé mi lọ́wọ́. Ṣafani kà á níwájú ọba. Ó sì ṣe nígbà tí ọba gbọ́ ọ̀rọ̀ inú ìwé òfin náà, ó sì fa aṣọ rẹ̀ ya. Ọba sì pàṣẹ fún Hilkiah àlùfáà àti Ahikamu ọmọ Ṣafani àti Akbori ọmọ Maikaiah àti Ṣafani akọ̀wé àti Asaiah ìránṣẹ́ ọba wípé, ẹ lọ, ẹ béèrè lọ́wọ́ Olúwa fún mi àti fún àwọn ènìyàn àti fún gbogbo Júdà ní ti ọ̀rọ̀ ìwé yìí tí a rí, nítorí títóbi ni ìbínú Olúwa tí ó ru sí wa, nítorí àwọn baba wa kò fi etí sí ọ̀rọ̀ ìwé yìí láti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ̀wé sílẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni Hilkiah àlùfáà àti Ahikamu àti Akbori àti Ṣafani àti Asaiah tọ̀ Huldah wòlíì obìnrin lọ, aya Ṣallumu ọmọ Tikfa ọmọ Harhasi, alábòjútó aṣọ. Ǹjẹ́ ó ń gbé Jerúsálẹ́mù níhà kejì. Wọ́n sì bá a sọ̀rọ̀. Òun sì wí fún wọn pé, báyìí ni Olúwa Ọlọ́run Israẹli wí, sọ fún ọkùnrin tí ó rán yín sí mi pé, báyìí ni Olúwa wí, kíyèsí, èmi ó mú ibi bá ibi yìí àti bá àwọn ará ìlú náà, àní gbogbo ọ̀rọ̀ ìwé náà tí ọba Júdà ti kà, nítorí wọ́n ti kọ̀ mí sílẹ̀, wọ́n sì ti sun tùràrí fún àwọn ọlọ́run mìíràn, kí wọn kí ó lè fi gbogbo iṣẹ́ ọwọ́ wọn mú mi bínú. Nítorí náà ìbínú mi yóò sì ru sí ibi yìí, kì yóò sì rọlẹ̀. Ṣùgbọ́n fún ọba Júdà tí ó rán yín wá, ìbéèrè lọ́dọ̀ Olúwa. Báyìí ni ẹ̀yin ó sọ fún un, báyìí ni Olúwa Ọlọ́run Israẹli wí, ní ti ọ̀rọ̀ wọn ní tí ìwọ ti gbọ́, nítorí tí ọkàn rẹ rọ̀, tí ìwọ sì ti rẹ ara rẹ sílẹ̀ níwájú Olúwa. Nígbà tí ìwọ bá gbọ́ èyí tí mo sọ sí ibi yìí àti sí àwọn ará ìlú náà pé wọn ó di ahoro àti ẹni ègún, tí ìwọ sì fa aṣọ rẹ ya, tí o sì sọkún níwájú mi, èmi pẹ̀lú ti gbọ́ tìrẹ, li Olúwa wí. Nítorí náà kíyèsí, èmi ó kó ọ jọ sọ́dọ̀ àwọn bàbá rẹ, a ó sì kó ọ jọ sínú isà òkú rẹ lí àlàáfíà. Ojú rẹ kì yóò sì rí gbogbo ibi tí èmi ó mú wá bá ibi yìí. Wọ́n sì tún mú èsì fún ọba wá.